Bible study of this week, sponsored by Gospel Church of the Living God. And your God minister have been used and is being used by God to minister unto us remains Pastor P.P. Uweye. And as you listen this evening, the Lord will bless you more than before in Jesus' name. And before we listen to his message, we want to patiently listen to the presentation of the choir piece. As you listen, the Lord will bless you abundantly in Jesus' name. Almighty God, we thank you in the name of the Lord Jesus, our Savior. You are the one that gathers your church often. We are gathered again unto you this evening. I see, we will be hearing us from afar away. We have the confidence that very soon our regular weekly programs will begin. Anywhere we have been listening to, give us patience and give us understanding and meet us at the points of our needs. Your plan and purpose for us, for the church, let them be accomplished. We know that the principle of hell or man cannot impede your work. Tonight, speak to us, O Lord. At the end, you alone will be glorified. In Jesus Christ's name. Judgment of the nations continues. Contained in Matthew 25. From verse 31 to 46. Kókó kan ńlá tí ẹ̀kọ́ yìí dojúkọ ni pé nǹkan tí àwọn orílẹ̀-èdè bá ṣe láyé, wọ́n bá ṣe hùwà láyé sí Jésù olùgbàlà tàbí sí àwọn ènìyàn tó jẹ́ ènìyàn Jésù, òun ló máa sọ bí ọjọ́ ọ̀la wọn ṣe máa rí ní ayérayé. The determinant factor of every nation or people in this world about heaven or about Jesus Christ is hanging on their relationship with Jesus or with the people of Jesus Christ. Thank you very much. Torí gbogbo nǹkan tó wà níbí yìí, àtàwọn àgùntàn àtàwọn ewúrẹ́, agbékarí kókó kan, níwọ̀n gbà bí ẹ ti ṣe nǹkan wọ̀nyí sí àwọn arákùnrin mi, ẹ máa bọ̀ nínú ayọ̀ Olúwa yín. But the whole thing centered here hangs on the fact that whether during the separation of the goat, sheep and goat issue is based on what they have done to the people of God, which will give them the entrance into the joy of their Father. Níwọ̀n gbà bí ẹ bá sì ti ṣe léyìí fún àwọn ènìyàn mi, fún àwọn arákùnrin mi, ẹ kúrò lọ́dọ̀ mi. As far as you've not done good things to my people and to my brethren, depart from me. Adẹ̀ ti wo ẹ̀kọ́ yẹn, ó ti yé wa dáadáa pé ohun tí arákùnrin Jésù túmọ̀ sí lọ́nà méjì pàtàkì. Ó túmọ̀ sí àwọn Júù tó gba Jésù gbọ́. We've looked at the word brethren, my brethren, what it actually implies is two implications. One, to the Jews, believers who believe the Lord Jesus. Àwọn Júù tó gba Jésù gbọ́ yìí gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ìsọtẹ́lẹ̀ nígbà tọ́rọ̀ ẹ̀ máa ní ìmúṣẹ torí orí ilẹ̀ ayé ni kì í ṣọ̀run. Àwọn Júù tó máa rí gbàlà ní pàtàkì
ní àkókò tí aṣòdì á máa ṣèjọba nínú ìpọ́njú àwọn Júù yẹn gangan ní ẹ̀kọ́ ìdojúkọ. Contextually, the brethren there refers to the Jews that will take their stand during the reign of Antichrist, who will believe the Lord Jesus Christ at that time. ṣùgbọ́n láti bí tá a parí ẹ̀kọ́ sí níjẹ̀jọ́ a pín sọ́nà bíi mẹ́ta bíi mẹ́rin oore tí wọ́n bá ṣe fún àwọn ènìyàn Jésù tàbí àwọn Júù tó ń jìyà wọ́n ṣe fún Jésù olùgbàlà. Last week we divided it into three or four, that the goodness or whatever good they've done to the people of Jesus, were the Jews who were suffering, particularly during the Antichrist persecution, they've done it to Jesus Christ. a ń láti tún wá kẹ́kọ̀ọ́ náà níbẹ̀ yìí pé oore kóore àwọn tó máa ṣoore yìí tó jẹ́ àwọn orílẹ̀-èdè ó jẹ́ àwọn tó gbàgbọ́ tí wọ́n ní bẹ̀rù Ọlọ́run ní àkókò òjú. We know that for anyone to identify with a suffering believer during the Antichrist might have had faith in God. So they are actually those people that will believe during the Antichrist reign. Àwọn tó rí gbàlà tán bá ṣoore wọ́n á san kan tó máa wọnú ìjọba ẹgbẹ̀rún ọdún torí ìgbàlà ló wà lọ́kàn Jésù olùgbàlà fún gbogbo àgbáyé. Those who are saved and have done well to the people of God, or people of Israel who are born again, they will be rewarded before they are ushered into the millennium. Remember, all the nations will pass through the great persecution. For those who survived, who didn't go with the war of Armageddon, tí wọ́n dá àwọn ènìyàn Ọlọ́run mọ̀ tí wọ́n dá wọn mọ̀ tí wọ́n ṣoore fún wọn àwọn yẹn á kó wọn lérè á kó wọn wọnú ìjọba ẹgbẹ̀rún ọdún. And those of them who persist and remain on the Lord's side, and they identify the people of God and do them good and help them, assist them during their troublous time, God will reward them before they were ushered into the millennium. Adẹ̀wárí náà pé bí àkọọ́lẹ̀ Bíbélì oore iṣẹ́ rere gbogbo tí àwa onígbàgbọ́ ní ìran tiwa yìí tí a bá ṣe fún àwọn onígbàgbọ́ bíi tiwa tó ń jìyà tó ń lanú wàhálà kọjá a ó san fún wa nígbà táwa náà bá débi ìtẹ́ ìdájọ́ Kristi. By extension, all believers who are born again, whatever good we've done to the ministry, to the people of God, to the work of God, we are reigning with Jesus. Particularly our assistance to suffering believers. Because we looked at how the first generation church did it. And whatever assistance rendered to suffering ministers that are passing through the various problems will be rewarded also at the marriage supper of the Lamb. And we know that it is the duty of the church to take care of God's ministers. It is our own duty also to assist our brethren who are passing through problems. We supported all this last week. And one of the identifiers of a believer is the spirit of giving. Because Jesus' love was quantified by offering himself as a sacrifice for our sins. So, apá kejì gan la ń lọ ṣùgbọ́n bí ìfara sí apá kejì lẹ́kọ́ òní apá kejì àwọn ewúrẹ́. We are going to the second part, goods issue, introduction. We are going through the introduction to it. Àkọọ́lẹ̀ tó wà níwájú wa tí a bá wò ó kò sí ọ̀nà tó dájú jù tó dáni lójú jù tí a fi lè mọ̀ yín pé kí inú ọkàn ọmọ ènìyàn tí ò bá jẹ́ olóòótọ́ nínú bó ṣe ń ná owó rẹ̀
bó ṣe ń fi owó tọrẹ tàbí bó ṣe ń ná owó rẹ̀ tí ò bá jẹ́ olóòótọ́ nínú ìnáwó rẹ̀ fún àwọn tó ń jìyà fún iṣẹ́ ọlọ́run fáwọn èèyàn ọlọ́run a ò lè mọ̀ dáadáa pé ẹni tó jìnnà gbénu ọkàn rẹ̀ ọ̀nà kan láti mọ̀ nìyẹn. There is no surer evidence or certainty to prove that the reason Jesus is living in any man than how the person uses his wealth or money for the work of God. ẹ rí ìfẹ́fọ́ni tàbí ẹ̀mí ìṣòro òun àti ìjọsìn wọ́n jọ ń rìn ní. Spirit of giving and fellowship goes together. worship Go together. ìjọsìn wọ́n jọ ń rìn ní. tí a bá ń jọ́sìn tí a bá ń dúpẹ́ à ń fi ìmoore hàn èso èdè wa ti ń jẹ́wọ́. If we worship and thank God, we are expressing our gratitude. That's the fruit of our lips, testifying and glorifying God. nǹkan ní wa jọ́sìn láti dúpẹ́. We can use our substance to worship God and thank God. a máa fi ara wa jọ́sìn ẹ fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè. We can use our body, any odd part or members of our body, to worship God as a living sacrifice. nítorí náà a ò lè ya fífi ilẹ̀ fífi fúnni kó ọ̀nà ìjọsìn rárá kò ṣe é yà. So giving can never be separated from worship. tí a bá dẹ̀ ń sọ pé à ń ṣoore tàbí à ń fi nǹkan sílẹ̀ fún iṣẹ́ Ọlọ́run tàbí fáwọn èèyàn Ọlọ́run tó ń jìyà kì í ṣe nǹkan tí a gbọ́dọ̀ máa ṣe lóòrèkóòrè ní ìgbà gbogbo tí a gbọ́dọ̀ fètò sí ìṣẹ̀lẹ̀ tí a kàn ń ṣe tí ò létò tàbí tí a kàn máa ṣe díẹ̀ tá a ní ṣe mọ́ ẹni wo nínú ọwọ́ ní alẹ́ kan not so it's regular systematic not haphazard and not spasmodic. you can read orí àmì kẹ̀kẹ́ ara. So our giving or charity is giving or charity is to be regular and systematic and not haphazard and spasmodic. ìdí ẹ̀ ni pé tó bá jẹ́ pé ìgbà tó bá akànnì ṣe díẹ̀ ká gbàgbọ́ ìyẹn ó ṣe ìjọsìn tàbí ká máa ṣe bó ṣe wù wá láì létò kì í ṣe ìjọsìn ó gbọ́dọ̀ létò ó gbọ́dọ̀ tó. It must be well organized. It should not be done anytime you like. It should be well organized. tí a bá sọ pé ara àwọn nǹkan tó máa ń gbé ìwà wa ró tó máa ń jẹ́ kí ìwà dàgbà nínú wa ara ẹ̀yìn nínú ìrìn àjò. It has a character building value in our lives. ó dẹ̀ máa ń fún ọlá tó dáa tó máa ń fún Ọlọ́run ẹ̀ẹ́rì pé ibi tá a ká ẹ̀ báyìí Jésù ń sọ pé èmi lẹ ṣe sí. You know, it gives honor to God. Jesus said, "You've done those your goods to me." Ọlọ́run la ń bu ọlá fún nígbà tá a bá ṣe. When we do it, we give God the honor. Ibi tí o bá ṣe pé Jésù tú àṣírí yìí èèyàn ò ní mọ̀ pé n tóun ṣe fún bọ̀dà alágbájá tí wọ́n gbé sẹ́wọ̀n o lè ronú kan pé Jésù ló ṣe kódà o lè máa gbéra gangan pé kò jẹ wàá tó pẹ́. Jésù là ń ṣe é sí so à ń bu ọlá fún Jésù ògbàlà ni à ń yẹ Jésù sí nígbà tá a bá ti gbé nìkan lọ́wọ́ sókè tí a gbéjọ lọ́wọ́ sókè inú Jésù a máa dùn lókè ọ̀run. Anytime you give to those who are suffering or those who are in need. If Jesus didn't reveal the secret here that all those things are done to him, probably would have been bragging and be boastful. But we now know that whatever we do is not done to that person alone, but also to Jesus. That's why the Bible says you should not be sluggish, you should not be slothful in giving. Nígbà tó ń sọ̀rọ̀ nínú Mátíù orí kẹfà kì í ṣe nǹkan tá à ń gbéraga sí. It's not something you are proud of. Ẹni pé ó ń sọ fáwọn agbéraga àwọn tó ń ṣàṣeyàn ó ní wọ́n ti gba ìwọ̀n náà. Those who have been glorious in giving, they have received their own reward already. Àwọn tó ń ṣe ìgbà òtí ẹ̀ mọ̀ ìgbésẹ̀ Olúwa ni wọ́n ṣe wọn ò jẹ́ kò ní ká Jésù ló jẹ́ ká mọ̀ ìgbésẹ̀ Olúwa ni wọ́n ṣe kóun ni wọ́n ṣe ṣẹ́ sí. Those who did it actually and acceptably, they never even take it so seriously. It was Jesus that reckoned with their givings, that it was all those things that were done to him.
ìbùkún tàbí ìtẹ̀síwájú tàbí ìṣerere tàbí ìlọsíwájú ó máa ń ṣẹlẹ̀ ní ipa mẹ́ta. Ẹni tó ń ṣe ayé rẹ̀ a máa létò, a máa tẹ̀síwájú, a máa rí ìbùkún gbà. Ìyẹn ìkíní. Ìjọ Ọlọ́run wọ́n máa rí oore ọ̀fẹ́, wọ́n máa tẹ̀síwájú. Iṣẹ́ Olúwa ìjọ ìrere, the kingdom will prosper. So when this giving is adequately and godly demonstrative, the giver will progress. The church of God, the kingdom of God will expand, and even the work of God will expand. So ní bàbá wa Paul ṣe gbà wá níyànjú nígbà tó dénú Kọ́ríńtì kejì orí ìkẹsàn-án ẹwọ ẹsẹ̀ ìkẹfà sí ìkeje péré. 2 Corinthians chapter 9, 6 to 7. Kọ́ríńtì kejì. ṣùgbọ́n èyí ni mo wí pé ẹni tí ó bá fúrúgbìn kíún kíún ni yóò ká, ẹni tí ó bá sì fúrúgbìn púpọ̀ púpọ̀ ni yóò ká. Kí olúkúlùkù ènìyàn kí ó ṣe gẹ́gẹ́ bí ó ti pinnu lé ọkàn rẹ̀, kì í ṣe àfẹ́kùnṣe tàbí ti àìgbọ́dọ̀ má ṣe, nítorí Ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ. Ẹ kà á ní olóyìnbó. Remember this, he who sows sparingly and grudgingly will also reap sparingly and grudgingly, and he who sows generously. Mo ń bọ̀, ibi èrè ni Jésù ń tọ́ka sí níbẹ̀ yẹn o. Here, Jesus is referring to the place of reward. Èrè yẹn lè jẹ́ ti ayé, ṣùgbọ́n èrè ibi tí à ń lọ lókè tí Jésù tẹ máa sẹ́ gangan ló ga jù bẹ́ẹ̀ yẹn. Lóun tẹ́ ẹ bá ṣe lẹ́ẹ̀gbà. The reward might be two-dimensional here, but the most one is the world to come in heaven. Tẹ́ ẹ bá ṣe lẹ́ẹ̀gbà. And whatever you do, you will be rewarded. Ìgbàlà kì í ṣe ohun tẹ́ ẹ ṣe lẹ́ẹ̀gbà. For instance, salvation. Ọ̀fẹ́ ní ìgbàlà. For salvation is a free. Ṣùgbọ́n ní ti iṣẹ́ ṣíṣe lẹ́yìn ìgbàlà, iṣẹ́ ọwọ́ rẹ̀ ní Kristi Jésù tí a dá fún iṣẹ́ rere. Tẹ́ ẹ bá ṣe lẹ́ẹ̀gbà èrè rẹ̀ o. But after salvation, whatever you do to the work of God, you will be rewarded accordingly. Eléyìí tẹ́ ẹ kù ṣe kò lérè o. Eléyìí tẹ́ ẹ fẹ́ bá ṣe kò lérè o. The one you do grudgingly and forcefully has no reward. Tẹ́ ẹ dẹ̀ mẹ́rin irú owó sílẹ̀, tẹ́ ẹ dàbẹ́ ni pé ṣe lọ Ọlọ́run ń bẹ̀bẹ̀ tàbí agídí ni Ọlọ́run pé Ọlọ́run mi tọrọ lọ́wọ́ rẹ̀ kò èrè díẹ̀ nítòsí náà ló máa gbà. The one you do unfaithfully, I know. We command no reward as expected. And he who sows generously, that blessings may come to someone, will also reap generously and with blessings. Let each one give as he has made up his own mind and purposed in his heart, not reluctantly or sorrowfully or under compulsion. For God loves, he takes pleasure in, prizes above other things. Ẹ̀kọ́ bàbá wa Paul nìyẹn. Kódà mo sọ ní jẹ́jọ́, ẹ̀kọ́ yìí gangan tó ń ṣe níbí yìí, ọrẹ tí à ń fi fún àwọn ènìyàn mímọ́ tí yà ń jẹ gangan ló ń ṣẹ̀kọ́lé lórí níbí. The context of giving here is hanging on suffering believers, those who have been persecuted. Tí wọ́n ń dáwọ́ láti lọ ràn lọ́wọ́ ní The contributions that are gathered to give to those who are suffering in diaspora. And by extension, ẹ̀kọ́ kan náà nígbà tó ń sọ̀rọ̀ sí àwọn òjíṣẹ́ Ọlọ́run ní Gàlátíà orí kẹfà, ẹ̀kọ́ kan náà ló ṣe ní Gàlátíà orí kẹfà. In Galatians chapter 5, when he was talking about how ministers of God should be attended to, is the same. Tí a bá tó bọ́ sí Kọ́ríńtì kìíní orí kẹsàn-án, ẹ̀kọ́ kan náà ló ṣe yẹn ni pé generally a gbọ́dọ̀ fẹnudẹ́dùn ṣe é, a gbọ́dọ̀ fi ayọ̀ ṣe é. Generally, we must do it wholeheartedly and zealously. Mo sọ mo ní arákùnrin kan sọ mo dẹ̀ gba ẹ̀kọ́ pé àkóbá ńlá ni àwọn tó gbé ẹ̀kọ́ ẹ̀dá mẹ́wàá wọnú ìjọ tí wọ́n ṣe fún ìjọ. Actually, the intrusion of tithing into the church has created a lot of problems. Wàhálà tó dá kalẹ̀ gangan nínú ìjọ ni pé kò jẹ́ káwọn ọmọ Ọlọ́run lómìnira, ó kó wọn ní pápámọ́ra, ó kó wọn sínú ìdè, kò jẹ́ ká ṣe, kò jẹ́ ká fayọ̀ ṣe bí wọ́n ṣe fẹ́. Tithing has technically entangled the people, and people no more freely give at liberty. Ẹ̀kọ́ bí òṣẹ́ torí èrírún owó náà fi kalẹ̀, èrírún owó tí wọn ò dẹ̀ fayọ̀ ṣe. So it was not bountifully here because of the tithing.
ó kó bá ìjọ lọ́pọ̀lọpọ̀. Tithing has a tó máa sọ yẹn lọ́jọ́ mi. devastated the church. ẹ jẹ́ ká ṣe díẹ̀ lẹ́nìí Matthew orí ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n ẹ̀ka láti ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n ẹ jẹ́ ká ka díẹ̀ ńbẹ̀ kí n lọ síbi ẹ̀kọ́ òní. Matthew chapter 25. Yes. nígbà tí ọmọ ènìyàn yóò wá nínú ògo rẹ̀ àti gbogbo àwọn áńgẹ́lì mímọ́ pẹ̀lú rẹ̀ nígbà náà ni yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀. When the Son of Man comes in his glory, his majesty and splendor, and all the holy angels with him. 41 mo ní kẹ́kẹ́ 31 ní nǹkan yẹn 41 please. nígbà náà ni yóò wí fún àwọn tí ọwọ́ òsì pé bẹ́ẹ̀ni ẹ lọ kúrò lọ́dọ̀ mi bẹ́ẹ̀ni ẹ̀yin ẹni ègún sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. Then he will say to those at his left hand, "Be gone from me, you cursed, into the eternal fire prepared for the devil and his angels." àwọn kókó tí a máa gbé yẹ̀wò níbí yìí ìkíní ẹ lọ kúrò lọ́dọ̀ mi ìkejì ẹ̀yin ẹni ègún ìkẹta sínú náà jó òkú tádà pèsè rẹ̀ fún èṣù àti àti àwọn áńgẹ́lì rẹ̀ àwọn kókó tá a máa gbé yẹ̀wò nínú ẹsẹ̀ yẹn nìyẹn ṣùgbọ́n bí ìpara ẹ̀ la fẹ́ wò lálẹ́. We're going to examine depart from me, ye are cursed, into the everlasting punishment meant for the devil and the fallen angels. But the introduction will be dealt with tonight. So a rí pé bí a ṣe tẹnumọ́ wípé nǹkan tí àwọn wọ̀nyí tí wọn ò ṣe fún àwọn ènìyàn Kristi òun ló fa èdè tí Jésù ló ń bí. The pronouncement of this judgment, or the basis of the judgment, is on the people's negligence of what they ought to have done to the people of Jesus here. àìṣe ojúṣe wọn tó yẹ kán ṣe fún àwọn ènìyàn Ọlọ́run tí wọn ò ṣe yìí òun ló máa mú ìdájọ́ ìyà ìparun àìnípẹ̀kun wá àwọn tó bá dẹ̀ ṣe ojú ẹ̀ kán ṣe wọ́n á bọ́ sínú ìyè ayérayé àwọn kan ìyà ayérayé àwọn kan ìyè ayérayé. The negligence of their duty here suggests some going to everlasting torment and punishment and torture forever. torí pé ohun tó ká Jésù lára ló máa jẹ́ kí n yàbàrà lẹ́kọ̀ọ́ alẹ́ yìí. The prime thing in the kókó heart tó of yẹ kí mi Jesus. máa túmọ̀ lọ ni mo ní kí n máa túmọ̀ lọ kí ẹ̀mí Ọlọ́run darí mi sí nǹkan tá a fẹ́ ṣe lálẹ́ yìí kúrò lọ́dọ̀ mi Depart bẹ́ẹ̀ ká from máa me. túmọ̀ lọ ṣùgbọ́n wọ́n ní ká fi wé ẹ̀mí má ní ká fi wé ìpè káwá fi méjèèjì wéra tó eléyìí tí èèyàn bá fẹ́ ni ó máa mú nínú méjèèjì torí ìpè tí ń lọ lọ́wọ́ báyìí ìpè tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí láti gbà tí Jésù ti wá sáyé ni pé káàm ẹ wá ó tún jíǹde ìpè yẹn ti lọ lọ́wọ́lọ́wọ́ báyìí káàm. Now, because of what the lecture we have to have, and that is the word depart, the Holy Ghost now led us to make a comparison with depart and come. Today, the invitation is still going on. After his resurrection, the invitation continues till today. Come unto me. torí ìpè ló ti ṣe pàtàkì lọ́jọ́ òní ó yẹ ká nínú àwa létí ká tẹnu mọ́ dáadáa fún wa. This invitation is what we are mostly concerned today, because before the final torí statement ọjọ́ of kan bọ̀ depart, tí a ò ní sọ pé ẹ máa bọ̀ mọ́ o ẹ kúrò ló máa jẹ́ o go away depart ló máa jẹ́ o ìyẹn ò ní jẹ́ ìpín tiwa lórúkọ Jésù Olúwa wa. because at the final analysis, the statement remains depart or go away. Before that time, let us settle the case of nínú Can. Mátíù orí ìkọkànlá Matthew ẹsẹ̀ chapter 11, ìkejì-dín-ní-ọgbọ̀n verse 28. ẹ jẹ́ ká kọ́kọ́ wo ìpè yẹn níbẹ̀ Let's look at the invitation there. a fi wé ìwé ìfihàn orí kejìlélógún nígbà tí Jésù ti dọ́run tán ẹsẹ̀ ìkẹtàdínlógún Compare it a with gbéra. Revelation 22 verse 17. After Jesus got to heaven, ìgbà tí Jésù ń sọ̀rọ̀ Mátíù orí kọkànlá ẹsẹ̀ 28 yẹn kò tí ì lọ kú ẹ̀yìn ìgbà tó tún kú tán tó jíǹde àwa tún gbọ́ èdè tó lò. before that very Matthew 28 happened, Matthew 11, 28 happened before the death of Jesus. And after his death,
we want to examine what he so continually èdè says. yẹn sì dúró fún ẹnikẹ́ni tó bá ń gbọ́ mi lálẹ́ yìí o bí tá a bá wà o. The language is very important to as many that listens to me tonight. ẹ jẹ́ ká ka 11:28. ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì dẹrù wúwo lé lórí èmi ó sì fi ìsinmi fún yín. Come to me, all you who labour and are heavy laden and overburdened. ẹni And sùúrù díẹ̀ ṣé ẹ rí èdè tó wà ń bẹ̀ yẹn kó yé wa dáadáa. iṣẹ́ gan-an ni o torí a máa ń fẹ́ ṣe nǹkan kan láti bàtẹ́ èèyàn ti ṣubú láti máa ń fẹ́ ṣe kinní kan láti tẹ́ ọlọ́run lọ́rùn láti wu ọlọ́run. The word can here has to do with human activities, because right from the fall, man has been interested in doing something to please God. so ìpè tó wá ń pè báyìí ẹ ṣíwọ́ ọṣẹ́ ẹ ṣíwọ́ àtìrànra yín lọ́wọ́ ẹ ṣíwọ́ wàhálà ẹ ṣíwọ́ ìlàgùn ẹ ṣá máa bọ̀ ẹ ṣá máa bọ̀. So the invitation here connotes you abandoning all those your rigorous activities and stress and every other thing ẹ and má come gbìyànjú rárá ẹ má don't gbìyànjú ẹ má ṣe try. wàhálà kankan ṣá Your máa bọ̀. trial has been fruitless, so come now. gbogbo wàhálà tẹ́ ń ṣe ò ní kankan kò lè yí yín padà All your kò trials lè jẹ́ kẹ́rí ojú. cannot change you, cannot Ẹ make ṣíwọ́ you ọṣẹ́ to ṣe. see you. Stop laboring. èkejì ẹrù wà lórí yín There is a burden on you, there ẹ is a lè yoke. sọ ẹrù orí yín You kalẹ̀ cannot lift it off your ẹ shoulder. ò lè dá sọ You cannot lift it up. gẹ́gẹ́ bí èdè ọmọ mi tí ẹ bá gbìyànjú ju ẹ yọké If you try as much as possible, you will develop abẹ́ ẹrù punch kẹ́ ẹ má back. bàa kú sábẹ́ ẹrù ẹ máa bọ̀ ẹ ò lè ṣe nǹkan kan gbogbo tẹ́ ẹ ṣe ò ní túmọ̀ kò dọ́dọ̀ mi rárá. For you not to die, come to me. All your activities and human endeavors are meaningless to me. torí láti ìgbà téèyàn ti ṣubú lẹ́yìn ti máa ń wá ọ̀nà báwo la ṣe máa tẹ́ ọlọ́run lọ́rùn kí Because lẹni tá a bí nínú ọ̀bẹ̀rẹ̀ ṣe máa jẹ́ mímọ́ kí ló ṣe máa jẹ́ ní ìtẹ́wọ́gbà kí la ṣe máa dá láre oníkálukú ń fọ́gùn oníkálukú ń fọ́gùn. right from the great fall, man have been struggling to please God. How will I please God? How will I become holy? How will I worship God? nínú ìtiraka wa ni àṣubúṣiré tó ń bá wa níbẹ̀ In our endeavor, struggling, we keep on Ó wá stumbling tẹ̀síwájú and pé- stumbling. máa wo díẹ̀ díẹ̀ ṣùgbọ́n àlè gbogbo ẹ̀tọ́ lónìí yẹn ni pé tí ẹ bá ń wá máa sọ ẹrù orí yín yẹn kalẹ̀ ẹ ò lè ní sinmi tẹ́ ẹ bá wá o ẹ ò lè sinmi o eléyìí kì í ti ṣe ìsinmi ọ̀run ìsinmi níbí gangan ìsinmi ọkàn ìsinmi níbí ẹ ò lè nítura kankan níbí tí ẹ bá wá tí mi ò bá sọ ẹrù orí yín kalẹ̀ èpè tó ń jà yín ẹ̀dá ẹ̀ṣẹ̀ tó ń tì yín èdì tó ń mú yín tí mi ò bá sọ kalẹ̀ tí mi ò bá mú yín jáde kó òun òkùnkùn tí mi ò bá yọ ọwọ́ ìṣúlọ́rọ̀ yín ẹ ò lè lájà ẹ ò lè sinmi. If I, God, Jesus, don't deliver you, save you, you cannot have a freedom, you cannot have rest, you cannot have peace. You will die under the burden. so jẹ́ kí mi gbé ègbè orí yín kúrò Let me remove the curse in your life. jẹ́ kí n yọ èdì tó ń tì yín èdì tó ń mú yín Let me remove Ẹ̀mí àṣìṣe tó ń bá the yín. bewitchment upon you. atẹ́gùn tó ń ṣọwọ́ òdì sí yín òun ló máa bá yé yín jẹ́tẹ̀ bá máa bọ̀ lọ́dọ̀ mi. Let me remove the spell and the contrary wave against you. ó ń ṣọwọ́ òdì There is a great ibi terrible ń jà tide àárín against ibi you. lẹ̀ ń gbé ẹ ò tẹ̀lé dá ibi dúró. You are living in the midst Ẹ̀kan of láàgùn evil. ni. You can't stop evil. tòní olónìí báyìí Today. orí ìlàgùn lè yàn wá. Till today, people are à in ń torí trouble. òkè dórí òkè From one mountain à ń to tu the ẹbọ dé other. ẹbọ láti ilé èṣù From one lọ. sacrifice to èèyàn another máa to ń ṣe drive away kéde the kan láti devil. dá ibi dúró Human ẹ ò lè beings dá ibi dúró always do ẹ ò lè something bọ́ nínú to stop àjàgà tó wà evil. You lórí can't ní be free àfihàn from bá evil. You can't be free from this yoke. ìdè Jésù. That's the statement of mo Jesus. fẹ́ kẹ́ lálàáfíà mo fẹ́ kẹ́ sí I ní want you ẹ̀ṣá to máa have bọ̀ peace. Just ẹ ò ní fast. nǹkan kan ṣe dé You don't lórí. have to do anything. ṣùgbọ́n lónìí ẹ rí i pé gbogbo wa ló ń ṣiṣẹ́ But iṣẹ́ pọ̀ today, people are iṣẹ́ laboring. bí a ṣe ń gbìyànjú àtẹ́pá òfin mọ́ ẹnìkan ò As ní we pa are òfin trying mọ́ to keep the law, bẹ́ẹ̀ náà ti nobody lé can orí keep àgbà the law. orílẹ̀-èdè náà ti lé ẹbọ dé ẹbọ People will be conducting sacrifices. oríṣiríṣi ìró kódà a ti dé lè ṣùkalẹ̀ We've become the village in the process. a ti dé lè ṣùkalẹ̀ We've ẹ máa become the bọ̀ village. ẹ máa Come, bọ̀ ẹ máa come, bọ̀ come, ẹ máa bọ̀ come. ẹ ní sinmi. You will have rest. gbogbo ẹ̀yin tó bá ń gbọ́ mi lálẹ́ You yìí that listen to me ẹ lè tonight, ti wà nù ṣọ́ọ̀ṣì ti pẹ́ you might have been in the church kódà for ti lè years tọ́ long. Jésù wò kẹ́ẹ̀dẹ̀ wá rí i pé tí ẹ bá làágùn ẹ lè pa èṣù lẹ́nu ẹ ò lè làágùn láti pa èṣù lẹ́nu mọ́ So ẹ ò lè làágùn. we attend that until we labor and sweat, we cannot silence the devil.
That is not the key. Only Jesus silenced the devil. Ikú oró rẹ̀ nìkan ló yọ ọwọ́ èṣù. It was the awful death of Christ that removed Òun the hands nìkan of ló the lè devil. fún ọkàn wa lómìnira. He's the only one that can liberate our Ẹ̀mí soul. àṣìṣe tó ń tì wá ṣìṣe, òun nìkan ló lè yọ wá kó òun rẹ̀. All the spares pushing out here and Ẹ̀dá ibi tó there, ń fún Jesus alone can a ò save lè us. bọ́ tí àwọn wá sọ́dọ̀ Jésù The nígbà. nature of Ọwọ́ ẹ̀ nìkan ló devil kàn. in us cannot be removed except we Láì come jẹ́ to tó ń Jesus. gbọ́ wọlé wa, a ò lè dí ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Except ẹlẹ́dàá. Jesus lay hands and approve us before God, we can never be acceptable. Mo ti ra ẹ̀, ó yẹ kí We say, I've tried, I'm supposed to get to ẹlòmíì tẹ̀ heaven. mà, ó dàbí òjíṣẹ́ Ọlọ́run kan tó lọ wà fún ìṣòlówó kan. Just like a minister that went to preach to a rich man. Níbi tó lówó yẹn gbéraga dé, tán ṣàlàyé ìgbàlà The fún. rich man was very proud. Ó ní kọ́lọ́hún wo ṣẹ́hun, ó ní tó bá ti lè wo ṣẹ́hun kẹ́ gbà ń sílé. Òjíṣẹ́ Ọlọ́run The sọ rich pé man said God should tó bá wo observe his good tó bá wo works ṣẹ́ and mọ́ bó ṣe accept wà him into yìí, the ayé ìlà kingdom. àkọ́kọ́ wó níbi ìnáko tó dọ̀rùn. Tó bá wo The ṣẹ́ minister of God told him, if God should observe your good work, the tó bá wo ṣẹ́ so-called good work, èpè ló ń ṣẹ́ nílẹ̀ God will lórí pé destroy kọ́lọ́ kó you. You wo are ṣẹ́. cursing yourself. Èpè ló ń ṣẹ́ nílẹ̀ lórí pé You are kọ́lọ́ kó wo cursing, ṣẹ́. yourself. Nítorí náà ẹ rọra ká da tọwọ́ wa lẹ̀. Let us surrender all we Kẹ́ have. má làágùn jìnnà. Irú àwọn wo Jésù wa tẹnumọ́. What type of Lẹ́yìn people? àdìde kó tó parí After resurrection, ọ̀rọ̀ tó sọ fún Jòhánù tó ní kó kọ́ ọ́ lẹ̀. Ìwé Ìfihàn orí kejìlélógún ẹsẹ̀ kẹta. in Revelation 22, àti ẹ̀mí 17, àti ìyàwó wípé máa bọ̀ àti ẹni tí ò ń gbẹ́ngbẹ́ kí ó wípé máa bọ̀ àti ẹni tí ò ń gbẹ́ngbẹ́ kí ó wá ẹni tí ó Àwọn èdè tó wà ẹnikẹ́ni bẹ́ẹ̀ tí ó bá sì fẹ́ Kótó. kí ó gba omi yìí sọ̀dìbò ẹ̀ náà àwọn èdè tó wà lọ́fẹ̀ẹ́. bẹ́ẹ̀ yẹn lágbára. Ẹ̀mí mímọ́ nìyẹn yes. The Holy Spirit and the bride, the church, Ìjọ nìyẹn. the true Christians, Bẹ́ẹ̀ni. say, come and let him Gbogbo wa ló who ń kégbe pé Jésù tètè máa bọ̀ o. everybody shout, Jesus Tètè máa bọ̀ come, o. come quickly. Ẹ̀mọ́ náà ní Jésù tètè The dé o. Holy Ghost invite Ìjọ Jesus to náà àwọn come. tó wà lábẹ́ pẹpẹ sọ pé tètè máa bọ̀ o. The church under the Ìgbà wo ló altar máa say, wá? come, Tó where? àwa yọ wá o. To deliver Tètè máa bọ̀ o. us. Come. Bíbélì sọ̀rọ̀. and let him who is listening say, come, and let everyone come who is thirsty, who Ó is wá tẹ̀síwájú pé kí ọ̀rọ̀ yìí kó tèlè nítumọ̀ dáadáa. Ẹni tí òǹgbẹ bá ń gbẹ mẹ́ta la máa wò. Ẹni tí òǹgbẹ bá ń bẹ máa bọ̀ mẹ́ta la máa wò ń bẹ̀ lálẹ́ yìí. This statement is divided into 3 points. Those who hears the word should come. Tí à ń Those who are pè thirsty should come. bọ́dà ń pè wọ́n sí ẹ̀ka tán. Ní á jẹ́ kẹ́kọ̀ọ́ yé wa. and let everyone come who is thirsty, Yes. who is painfully conscious of his need, Yes. of those things by which the soul is to refresh, Yes. supported, Yes. and strengthened. Táàsì nìyẹn. Yes. And whoever earnestly desires to do it, Yes. let him come, Yes. take, appropriate, and drink the water of life without curse. Omi yìí náà ní ká mú ẹ̀ka Yorùbá ẹ̀. ẹnikẹ́ni tí ó bá sì fẹ́ kí ó gba omi ìyè náà lọ́fẹ̀ẹ́. Ó túkà. àti ẹ̀mí àti ìyàwó wípé máa bọ̀ àti ẹni tí ó ń gbọ́ kí ó wípé That's máa number bọ̀ one. Ẹni tí ó ń gbọ́. He that hears. Ẹni tí ó ń gbọ́. Number Those one. who hear. àti ẹni tí ò ń gbẹ́ngbẹ́ kí ó wá. Mo ń bọ̀ ṣé ẹ rí ọ̀rọ̀ gbígbọ́ sóò lágbára lọ́pọ̀lọpọ̀. Hearing is very important, very prime in every human endeavor. Ẹni tí ó ń gbọ́. He that hear. Oníwàásù ló sọ èdè tí a mọ̀ díẹ̀ nú ẹ̀kọ́ orí karùn-ún ẹsẹ̀ kìíní. Pa ẹsẹ̀ rẹ mọ́ tó o bá ń lọ Verse sílé one. Olúwa. Keep your feet when you go to the house of Kẹ́ní God. kan ni kó o gbé síwájú. One thing should be Múra prime in láti your gbọ́. heart. Be prepared to hear the word of God. Ìrúbọ aṣiwèrè pọ̀ nú ṣọ́ọ̀ṣì. There are full sacrifices in the church. Àṣeyàn pọ̀. There are so Ṣùgbọ́n many. kẹ́ní kan ni kó o jẹ́ kó máa tẹ̀lé ọ. Let Múra one àti thing gbọ́. accompany you. Be prepared to Múra hear. àti gbọ́. Be prepared to hear. Ẹni tí ò bá gbọ́ Anyone that fails to hear, kò lérè. he has no Ẹ profit. múra àti gbọ́. Be prepared to hear. Ìdí wo ni gbígbọ́ fi ṣe pàtàkì? Why is hearing important? Bàbá Paul Apostoli ló Paul tẹnu mọ́ corroborates nínú Róòmù orí kẹwàá. in Romans chapter 10, Ó jẹ́ ń ṣe àlàyé yẹn pé ẹsẹ̀ kẹtàdógún dé ìkejìdógún ni pé verse 17 to nípa 18. gbígbọ́
that by ní hearing ìgbàgbọ́ fi ń wá. faith comes. àní gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Not just every word, but the èmi náà word wá of sọ pé God. nípa ìgbọ́ ní ìbẹ̀rù fi ń wá And àti ìdáyà. and by not hearing, Ojo. fear cripples tó the o bá mind. gbọ́ wà lójo. If tó you o don't bá hear, gbọ́ you àìgbàgbọ́ become a àwọlé. coward. You become tó a o bá coward. gbọ́ wà síwàwù. If you don't hear, you misbehave. tó o bá gbọ́ If you hear, ìgbàgbọ́ àwọlé. the faith will kí come ló in. máa gbọ́? What will you hear? ọ̀rọ̀ Ọlọ́run. The word of God. ẹsẹ̀ etí rẹ̀ ẹsẹ̀ etí Verse rẹ̀ 18. ẹsẹ̀ etí rẹ̀ ó ṣe pàtàkì. ṣùgbọ́n mo ní yes wọn kò há gbọ́ bí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni nítòótọ́ ohùn wọn jáde Bẹ́ẹ̀ lọ ni. sí gbogbo ilẹ̀ àti ọ̀rọ̀ wọn sí òpin ilẹ̀ ayé. ọ̀rọ̀ Ọlọ́run ń jáde ní gbogbo ibi eléyìí tí mo sọ báyìí ó ń lọ sínú afẹ́fẹ́ ó ń lọ sínú afẹ́fẹ́. The word ó ń lọ of sí God gbogbo ibi. goes, crisscrosses ó the ń jáde lọ whole sí world. gbogbo ayé. He goes to the ends of so the àkókò world. tiẹ̀ rèé o Give your own time. fi àyè sílẹ̀ fún gbígbọ́ o Give time to hearing. ariwo ọjà pọ̀ o There are so many noises. ṣùgbọ́n ẹni tó bá ń lọ sọ́jà ibi tó bá lọ tó bá kojú síbẹ̀ á gbọ́ nǹkan tẹ́ni tí ń tajà lọ́jà ń ta But if you go to the market ariwo á máa pọ̀ ṣùgbọ́n á and gbọ́ you are focused, you will get ariwo everything pọ̀ well nígboro negotiated. ẹ̀kọ́ pọ̀ nígboro There are so many doctrines in town. farabalẹ̀ kó o gbọ́ nǹkan tí Jésù wí ní àkókò yìí o Diligently listen to what Jesus is saying nípa now. bẹ́ẹ̀ ìgbàgbọ́ á dìde. Now faith will rise in your ìgbà heart. tí àkọọ́lẹ̀ Sólómọ́nì Solomon. eléyìí tí ó jẹ́ bí ìsọtẹ́lẹ̀ Which was lórí like ọ̀rọ̀ Jésù a olùgbà prophecy about the Lord Jesus. nínú ìwé òwe orí kẹjọ In Proverbs chapter 8, ẹsẹ̀ ìkẹrìnléníọgbọ̀n ẹ jẹ́ ká gbọ́ ohun tó wí Verse ìsọtẹ́lẹ̀ 34. Jésù ni torí láti 22 bẹ̀rẹ̀ láti ń sọ̀rọ̀ That ọ̀rọ̀ place ọgbọ́n is a láti projection ẹsẹ̀ kìíní. of Jesus' Ṣùgbọ́n prophecy. 34 nìkan yes. from verse ìbùkún ni 22. fún ẹni tí ó gbọ́ tèmi tí ó ń sọ ẹnu ọ̀nà mi Gbọ́ tèmi lójoojúmọ́. yẹn, ọgbọ́n nìyẹn ọgbọ́n personify Wisdom. ẹni bá gbọ́ ti He's Jésù admonishing people to Ayé listen rẹ̀ to àdéjù. him. Jesus is the wisdom of God. ẹni bá gbọ́ tiẹ̀ If you listen to him, ayé rẹ̀ àtò your life will be ayé organized. rẹ̀ àsinmi. Your life will have rest. Kí ẹ gbọ́ bẹ́ẹ̀. Blessed, Yes. happy, fortunate to be envied is the man who listens to me, watching daily at my gates, waiting at the post of my doors. Òtítọ́ ẹnu Jésù nìyẹn ti jáde. We listen. Tẹ́lẹ̀. Jesus said that. So oore tó lè ṣe ra ẹ jù. The greatest good you can do yourself ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí is listening to the word. arákùnrin Jacob tó kọ̀wé Jacob wí ní orí kìíní ẹsẹ̀ kọkàndínlógún James orí kìíní chapter ẹsẹ̀ 1 19 verse 19. Bíbélì sọ̀rọ̀ James 1:19 yes. ẹ̀yin mọ̀ èyí ẹ̀yin ará mi olùfẹ́ ṣùgbọ́n jẹ́ kí olúkúlùkù ènìyàn kí ó máa yára láti gbọ́ kí ó lọ́ra láti fọhùn kí ó sì lọ́ra láti bínú. Àwọn èdè náà- Understand this, my beloved brethren. Let every man be quick to hear and ready listener, slow to speak, slow to take offense, and to get angry. ẹ rí i pé nínú ayé yìí bí a bá jókòó báyìí tó èèyàn kan bá ń sọ̀rọ̀ àwọn kan wà tó jẹ́ pé tó o bá ń sọ̀rọ̀ wọn ò ní gbọ́ àlàyé ẹ bí nǹkan tó máa fi dá ọ lóhùn náà máa ronú lé lórí tó àlàyé gan tó ń sọ wọn ò ní gbọ́ wọn ò ní gbọ́. When you have interlocutors, you have people talking to each other. Some people have developed the habit of trying to cook up their response rather than listening to what you are passing across to them. bẹ́ẹ̀ náà ló dẹ̀ ti ń ṣẹlẹ̀ nínú ìjọ And it happens in the church also. tọkàn ẹlòmíì là á máa gbọ́ ọkàn rẹ̀ là á máa gbọ́ kì í ṣe nǹkan tí oníwàásù. Some people will be listening to the message in their hearts rather than the message from so the lẹ́fí throne. máa rí oríṣiríṣi ìgbésẹ̀ tá a máa ń gbé lẹ́yìn ẹ̀kọ́ That's why you listen to so many interpretations of message in the church. ṣùgbọ́n ẹ múra láti ẹ sáré láti gbọ́ ẹ yára gbọ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ Be swift in hearing and listen attentively. tí ò bá yé yín ẹ wá wádìí pé ṣé kì í torí ìgbà míì ìtumọ̀ ọkàn wa la máa fún tá a gbọ́ ìtumọ̀ ọkàn wa. If you don't understand, you ask. Because sometimes the thought of your heart prevails upon the message. ọ̀pọ̀ gbà kéwọ̀ gan má bàa ṣinú rò wádìí tẹ́kọ̀ọ́ bá yí ọ. And anytime you want to misthink, why not investigate to get everything clear? tí ẹ bá dẹ̀ ní dialogue pẹ̀lú èèyàn kan particularly ẹ̀yin ọmọ Ọlọ́run nínú ìjọ tó bá ń bá yín sọ̀rọ̀ tí èdè tó ń sọ tó bá jẹ́ nǹkan mìíràn lọ́kàn yín sọ
mo ní àṣà kan màá bi ọ́ pé ṣé mo rò pé mò ń gbọ́ ọ dáadáa mo rò pé ohun tó ń sọ léléyìí torí bí mo ṣe gbọ́ màá fẹ́ túmọ̀ rẹ̀ fún tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀ kó tètè ràn mí lọ́wọ́ kí n má bàa ṣìnà. And if you have a conversation with somebody, if the word of the person is naughty, you don't understand it, instead of misinterpreting it, please get yourself clear by asking the person, are you saying this or that? And let it be torí clear. ìgbà míì a máa ń dẹ́ṣẹ̀ torí àṣì ẹni yẹn gbọ́ nǹkan míì la máa sọ pé ó sọ tó bá yá lòun sọ bẹ́ẹ̀ torí ìtumọ̀ tá a fún lọ́kàn wa nìyí. Because sometimes you might easily run into error by misinterpreting the person based on our perception of what we think he has said. bẹ́ẹ̀ náà ni lábẹ́ ẹ̀kọ́ Same thing under teachings. òun ló máa ń jẹ́ káwa olùkọ́ni gbìyànjú láti ṣàlàyé púpọ̀. That's why we Torí àmọ́ pé- teachers Ẹ̀hẹ́n. try to illustrate with torí all àmọ́ pé our efforts. ènìyàn bẹ́ẹ̀ èèyàn ṣe ń gbọ́rọ̀ ó kéré gan díẹ̀ lèèyàn ń gbọ́. But because we realize that the way we listen and capture the actual message is very, very small. bàbá ẹ̀ wá ní ohun tó ṣe pàtàkì jù ẹ kọ́kọ́ gbọ́ o ẹ gbọ́ dáadáa o The most important thing is for you to hear. You must hear. kí ẹ first. tó dáhùn ẹ kọ́kọ́ gbọ́ Before you respond, listen and understand it. ẹ kọ́kọ́ gbọ́ Listen to it. ohun mẹ́ta Hear. tó máa ń bá èèyàn kọ́ wọ́n ní tó lè jẹ́ kéèyàn kùnà ló wà ní orí ẹsẹ̀ yẹn There are gbé gbọ́ number one tó o bá gbọ́ dáadáa wàá miss èkejì tó o bá gbọ́ dáadáa wàá ṣiṣọ́ inú ọ̀rọ̀ lèèyàn dẹ̀ ti máa ń gba ìdájọ́ If you don't hear well, you can go astray and you can missay. tó o bá dẹ̀ gbọ́ dáadáa o lè máa bínú sí nǹkan tí ò ní túmọ̀ And o lè wá kọsẹ̀ you might eventually develop hatred against the person or against the wàá máa message. bínú sófin lórí òfin tí o You ṣe will be, kankan become tí o ṣe angry kankan unnecessarily. torí ọkàn ẹ ló ń gbọ́ ọkàn ẹ ló ń gbọ́ Because your heart ọgọ́rọ̀ echoes ti to ṣìnà you. nítorí ti bẹ́ẹ̀ Many people have gone astray because of that. èṣù dẹ̀ máa ń lọ́wọ́ sí lọ́pọ̀ ọgbà And the devil sometimes contribute to it. ayé wa létò lórúkọ Our Jésù lives will be organized in Jesus' Jésù name. pariwo gbégbọ́ yìí o Jesus echoed it very ó well. ṣe pàtàkì ká létí gbégbọ́ o It's very, very ẹ máa important gbọ́ for us to ìsọtẹ́lẹ̀ listen. Jésù gan ní àṣà orí ọgbọ̀n orí àádọ́ta Take for ẹsẹ̀ instance karùn-ún in Isaiah chapter 30, etí mi ni ìwọ ti ṣí verse 5. You have opened my ears. tí a bá wá wò ó ṣe la máa ń kankan mọ́ ẹrú tí a bá fẹ́ kó lọ kó di tènìyàn láyé á lu etí ẹ̀ ni. Remember that we notch the ear of a slave that Etí he mi ni don't ìwọ want ti to ṣí. go. My ears have you Ọlọ́run ẹ̀mí mímọ́ opened. kò ṣì wà létí. That the Holy Ghost should open our ẹ̀rí tó ears. sọ ṣe pàtàkì tí Jésù fi lo èdè ńlá kan ní Jòhánù orí kẹwàá. In John chapter 10, this issue of hearing is very important. àwọn àgùntàn mi Jesus mọ used ohùn mi He said, my sheep recognize my voice wọ́n á sì máa tọ̀ mí lẹ́yìn. and they follow me. mo dẹ̀ mọ̀ pé àgùntàn ni wá. And I know we are God's sheep. Ọlọ́run ẹ̀mí mọ́ a ṣì wà létí. The Holy Ghost will open our ears. ẹ jẹ́ ká máa bẹ Ọlọ́run ká máa farabalẹ̀ ká lè máa gbọ́ gẹ́gẹ́ bí àgùntàn. Let us always pray to God that God will open our Kétí wa ears ṣí to kétékété. listen as sheep. kí ẹ̀kọ́ yé wa. So that for us to understand clearly. Isaiah 55 ẹsẹ̀ kẹta sí ìkẹrin ẹ jẹ́ ká kà Isaiah 55 verse 3 to 4. Yes. ẹ tẹ́tí lélẹ̀ kí ẹ sì wá sọ́dọ̀ mi ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn ẹ tẹ́tí lélẹ̀ abẹ́ gbèdè sọ̀yìnbó ẹ tẹ́tí lélẹ̀. Listen to me diligently. Wait and listen. ẹ o Wait and listen. listen ẹ gbọ́ ọkàn yín yóò sì yè ẹ̀mí máa ràn wá lọ́wọ́. May the Holy amen Spirit help kò us. lè sí ìyá ẹni pẹ̀kún ó ní wọ́n gbọ́ tèmi èmi sì fún wọn ní. ìyà ìnípẹ̀kun They listen to me, they hear my voice and follow me, and I give them eternal life. ẹni pé ó ní ẹnikẹ́ni tó bá nínú Jòhánù orí karùn-ún John chapter 5, ẹsẹ̀ 24 ẹ̀ẹ́rì èdè tó ló Verse nípa ìyá 24. nípa ẹ̀kọ́ níbẹ̀ ẹni bá dẹ̀ gbọ́ ló Look. gbàgbọ́ anybody that ẹni bá hears gbàgbọ́ believes. àfoníyè. Anybody that believes is given life eternal. orísun ìyè ni gbígbọ́ o. Then the source of life is hearing. tó o tá bá ràn yín lọ́wọ́ nù ṣọ́ọ̀ṣì kan ní kẹ́kọ̀ọ́ fóònù kẹ́ ń gbogbo If we help you to put off your phone, we are helping you. They are helping ẹ̀yin you. náà ẹ̀ràn yín lọ́wọ́ Help yourself as ẹ̀ràn yín well. lọ́wọ́ ní àkókò tí gbogbo Cooperate. nǹkan lé nínú ayé yìí.
This world is very critical ní now. àkókò tí kòró wà tí à ń jẹ́ ká jọ́sìn láàrin ọ̀sẹ̀ mọ́. This time that there abọ́ is a omi kan náà lockdown, ń bù lọ́jọ́ Sunday kò yóò yàn. even just the Sunday service is not comprehensively satisfactory. Gbogbo ìjọ ní gbogbo àgbáyé ló ń gbìyànjú láti bọ́ àwọn ọmọ ìjọ nínú afẹ́fẹ́ bíi The eléyìí. church try as much as possible all over the world to feed the members on air. Kì í ṣe pé evangelism nìkan eléyìí tá a máa ṣe ní 40 minutes 30 minutes gbogbo wọn ló ń gbìyànjú àti ṣẹ̀kọ́ They fún try ìjọ. to teach the Gbogbo church. ọ̀nà là ń gbà. Try all we go. Ẹlẹ́tì ìgbọ́ o. Listen. Have a listening ear. Give time for Ẹ listening. fàyè lẹ̀ o. Give time for listening. Ẹ tẹ̀lé wa nínú afẹ́fẹ́ níbi tá a wà o. Follow us anywhere we are. Tó mọ ibi tí ayé ń lọ lẹ́yìn We eléyìí don't o. know where the world is heading to Àmọ́ after ìkan this. láàárín àrírú eléyìí rí báyìí nígbà tá a ti bẹ̀rẹ̀ ìgbàgbọ́ o. See, we've never seen this type. Ọ̀nà tí a dẹ̀ From the gbà time we got ọ̀nà tí born Ọlọ́run again. gbà yọ ń pọ̀ ìjọba irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí o. The way through which God feed the church now has never happened Ayé ìgbà before. tí ṣàgbọ̀nájà ní gbogbo àgbáyé ayé ìgbà yẹn wọn ò tí ì bí àwa yìí láyé 40s wọn ò tí ì bí wa láyé àbí 30 ní láyé ìṣẹ̀pọ̀nà wọn ò tí ì bí wa. During the Wọ́n time ṣe of ṣe ìgbà yẹn ní smallpox. èrè àwọn nǹkan tó ti ṣùgbọ́n eléyìí tó ṣojú wa yìí But this one Ọlọ́run má that lànà happened. àbáyọ o. God has paved the way of Kẹ́nì rescue. kankan wa múra láti àmọ́jọ́ tí a máa ṣí wa lọ́wọ́ iṣẹ́ níbí o. Let everyone try because we don't know Torí the time of ẹlòmíì our báyìí departure here. ẹlòmíì gba ìgbà tán bá ṣí ṣọ́ọ̀ṣì náà ló máa tó. Tán bá ṣí ṣọ́ọ̀ṣì máa ń kọ́. Some people think that, say that, or when the church is reopened again, then I'll be going to church. I'll be listening to the word of God. Supposing the opening is not certain. Some people have died Tí now o ṣe kòró ló pa wọ́n. that were not killed by Ó jẹ́ pé coronavirus, àkókò wọn tó. that their own time has just come. Ntẹ́ bá dẹ̀ gbọ́dẹ̀ máa gbé fún. And it is what you've eaten that will accompany you to Gbogbo eternity. nǹkan tó bá máa ná ní àkókò yìí Whatever it will cost ni you kò now, ṣe láti gbọ́ o. do to listen to the word of God. Ẹ máa bá a kọ́ wọrí o. The Holy Spirit will Àdúrà mi accompany ni pé us. kí Ọlọ́run ẹ̀mí mímọ́ kó ṣí wa létí. I pray that the Holy Spirit Kó will fún open wa our létí ears ìgbọ́. and give us Amen. listening Ẹni pé ears. a máa ń ráyè ọ̀pọ̀lọpọ̀ abáyé rédíò wà lọ́wọ́ wa aráyè gbọ́ Akínadé gánà ń porúkọ ẹ̀. We have time to listen to Kékeré ẹkùn. A newscasters. máa ń ráyè gbọ́. We have time to listen to them. Tábà bí wàá báyìí gbogbo àlọ́ tẹ̀mẹ́ni tó wọlé ní ìpínlẹ̀ Èdó gbogbo àlọ́ mọ̀ All of us knew the winner of Edo Cuba election. Tábà bí wàá báyìí gbogbo àlọ́ mọ̀. So Edo no be Lagos, Edo no be Lagos, Edo no be Lagos. Gbogbo àlọ́ mọ̀. Ṣùgbọ́n tábà béèrè pé kí náà kò rí ẹ̀kọ́ ọjọ́ Sunday báyìí wàhálà so. but if you ask people the topic of Sunday service, people Tí a bá there bí wá will be pé a problem. kí ni kókó gan tí wọ́n gan mú lọlé lọ́jọ́ Sunday báyìí wàhálà ti If you so. ask what is the point that actually stick to your mind on Sunday, you might find it difficult to reflect. Tán bá ní gómìnà fẹ́ sọ̀rọ̀ báyìí gbogbo àlọ́ máa ṣí You say that the governor want to Máa mi communicate ṣe the ẹ̀kọ́ public. báyìí We will lọ́sọ̀ọ̀sẹ̀ be ara eager. yìí fẹ́ kọ́. Now we do Bible study weekly like this. People don't have time. Àwọn tí ò ń gbẹ́ngbẹ́ ẹ bá mi kà. Other type of people that Sọ̀nìwọ́ are ẹ̀. invited Ẹ bá are mi those who are àwọn tó thirsty. gbọ́ àwọn tó ń Those who gbẹ́ngbẹ́. hear and Mo those who fẹ́ are gbọ́ thirsty. ìdíyẹn àti òyìnbó àti Yorùbá mo fẹ́ gbọ́. À ń ka ìwé ìfihàn 22:17 Bíbélì sọ̀rọ̀. Revelation 22:17. àti ẹ̀mí Bẹ́ẹ̀. àti ìyàwó wípé máa bọ̀ àti ẹni tí ó ń gbọ́ kí ó wípé máa bọ̀ àti ẹni tí ó ń gbẹ́ngbẹ́ kí ó wá Ẹni tí ò ń gbẹ́ngbẹ́ kí náà ní kó ṣe. kí ó wá ẹnikẹ́ni tí ó bá sì fẹ́ kí ó gba omi ìyè náà lọ́fẹ̀ẹ́. The Holy Spirit and the bride, the church, the true Christians say, come. And let him who is listening say, come. And let everyone come who is thirsty, who is painfully conscious of his need. Mo rí pé mo ní ìdìrànlọ́wọ́ mo ń fẹ́ ìrànlọ́wọ́. I need help and Ṣé ẹlẹ́ni assistance. tẹ́ ẹ̀gbàgbẹ́ lè dálé ayé là kọjá ẹ̀ ní problem ẹ̀ máa ṣe lọ. If Bẹ́ẹ̀ni you mọ̀ believe pé that you can see yourself mi ò through the lè dá world, ṣe o. but if you realize that you Ọwọ́ can't mi do ò it ká alone, o. I am not Mi capable. ò lè dá rìnrìn àjò I yìí o. cannot travel Bíbélì ló ń alone. sọ̀rọ̀. Bíbélì ló ń sọ̀rọ̀. Mo ní ìkankan gbà lọ́wọ́ I Ọlọ́run. have something to get from God. Bíbélì ń sọ̀rọ̀. And Yes. let everyone who is thirsty, who is painfully conscious of his need, of those things by which the soul is refreshed, supported, and strengthened. Nǹkan tó máa fún ọkàn lókun tó máa fún ní ìlera
tó máa fún ní agbára torí ẹ̀mí ló ń sọ ní di. Ààyè. That is what will strengthen your heart, enrich your heart, nourish your soul, because it is the spirit that quickens on each ẹgbẹ́ ní life. Jésù olùgbàlà. Jesus ó ní said, ẹ má bẹ̀rù ẹni tó lè pa ara tí kò lè pa ẹ̀mí. don't be afraid of somebody who will kill the flesh and not the tó soul. ní agbára àti para àti pọkàn. You should be afraid rather of the person that is capable of killing both the soul and spirit and body in her. à ń jẹun báyìí ságọ́ ara lójoojúmọ́. We feed the flesh every day, ṣùgbọ́n ọkàn wa ń gbẹ. ọkàn wa ń but gbẹ. our soul is So, being ìgbà tí àwọn hungry, àjẹjù wàhálà bá dé, dry. a ò ní mọ̀ nǹkan tó yẹ ká So ṣe. when we are in problem, we will be How destabilized. they We will know demand what to do. ìpèníjà nínú ayé And níbí. there's no way we will not face challenges. So n tẹ́ àdẹ̀fẹ́ máa lajá inú ọ̀rọ̀ ló wà. And what will help us to say through is contained in the Word of gbogbo ẹ̀ God. tẹ́ ẹ̀ mọ̀ pé ẹ ní ìdìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run. Those of you who know that you need help from God, ẹ jẹ́ kí n lọ sínú ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ dáadáa let's go to dáadáa. the book of ká tó Psalms. lọ sọ́dọ̀ Jésù olùgbàlà kí n sáré ṣe kíákíá Psalm 42 verse 2 kẹjẹ kí n lọ sọ́dọ̀ Jésù gan tó pariwo ẹ̀. My Láti inner gbogbo self ẹ̀fẹ̀, thirsts yes. for God. Eo, My inner self thirsts for God. bẹ́ẹ̀ ni onísáàmù nìyẹn. òǹgbẹ ọlọ́run ń gbé ọkàn mi. òǹgbẹ ń gbẹ ọkàn. I am thirsty after you. My heart pants after ó God. wà ní sáàmù púpọ̀ òǹgbẹ rẹ̀. We have so many of them, of the such statement in the book of Psalms. ẹ rí i pé ọ̀pọ̀ gbàdá máa jẹun àní yóò ara wa gbẹ ìgbà mi aláṣọ àní gbogbo nǹkan jáde ibì kan wà ní ọkàn wa tí ò bá yó àá sì wà wù. There are sometimes after feeding yourself physically, politics ò lè ṣe you é. are never satisfied. There is a gulf in you, a vacuum that can never be filled with ó lọ ń politics. di oyè ìdílé. Some people went to take chieftaincy title to fill the vacuum. ẹlòmíì property ló fi ń di. People Kò lè are di, kò lè purchased di, various kò lè properties. They cannot fill the gap. ẹlòmíì obìnrin ló fi ń di. Some try to fill the Tó bá ní vacuum with pupa. women. bá ti rí o. Every woman jẹ́ kí n rí pupa is married. jẹ́ kí n rí dúdú. You want to go for the fair in complexion or dark in complexion. a kó ìyàwó jọ bíi ti Solomon. Eventually, he will become extremely At the end of the day, polygamous. a rí i pé ayé òun dasán ayé yìí ò And at ní the end, dasán. his life Amen. will be wrecked. May your life not be kò wrecked. sí tó lè dí ipò yẹn ju pé kí ẹ gbọ́ kẹ́ ẹ jẹ́ kọ́ That very vacuum ó wà ń bẹ́ẹ̀. should be filled with the word of ní God. Jésù pé Àìsáyà ló kọ́kọ́ kébù sí Jésù wá dúró tẹ̀ ó wá wọ̀rọ̀ Àìsáyà jáde ìwé Àìsáyà orí 55 ẹsẹ̀ ìkíní sí ìkejì. The book of Isaiah 53, Yes. 55 verse 3 to 4. Wait and listen. Everyone who is thirsty, come to the ẹ̀rí waters. nìyẹn ẹni tó ń gbẹ máa bọ̀ ọ̀dọ̀ Jésù lómi ìtura wà o. òun náà wá kégbe ní ọjọ́ àsè níjọ́ àánú orí keje. Jesus Wọ́n ló cried kégbe. on the time of the Ó feast kégbe. in John chapter 7. pé ẹni tí He òun gbẹ bá cried gbẹ. that anyone that is Kó máa thirsty, he should come. pé láti inú ọkàn rẹ̀ ni màá gbẹ́ kànga síbẹ̀. I will dig my own well, welling to eternity in Bíbélì tẹ̀ him. túmọ̀ rẹ̀ pé ó ń sọ̀rọ̀ ẹ̀mí mímọ́ tó The máa Bible fún says it àwọn tó was bá gbà. prophetically talking about the Holy Spirit that will come tó o eventually bá to the dẹ̀ gba church. Jésù ò lè gbẹ̀mí mímọ́. If you don't receive Jesus, you cannot receive tó the o Holy bá dẹ̀ Spirit. gbẹ́kọ̀ ẹ̀mí mímọ́ ò lè lágbára ò lè If you nítura. don't hear the word of God, the Holy Ghost will ó not be jẹ́ ẹ̀mí mímọ́ empowered. ní ọ̀rọ̀ Ọlọ́run. The food of the Holy Spirit is the word of God. ẹ wo obìnrin etí kànga. Look at the women at the word. kí a tó ní orí Jòhánù orí kẹrin. kí In a tó John mọ̀ chapter pé 4. òǹgbẹ ló ń gbẹ́. Before we got to know that he was Jésù ló thirsty, jẹ́ ká mọ̀ pé òǹgbẹ ló ń gbẹ́ tó fi ń tilé ọkọ̀ kan bọ́ sí kejì. Jesus got Bí ní ayé wa us ṣe to know rí that he was thirsty. That was why he moved from one man's house to ibi another. márèjì ni wàhálà tiẹ̀ wá ọkọ ilé ò dá. Some, your problem might be in marriage, that this husband is not good, another one is better, from one husband to the other. Some will keep on changing their profession, from one profession to another. tán bá ní ká máa kó pàǹdùkú lé wa bá jọba ẹgbẹ́ èdè pásọ̀ mi eru wèrè tààrà jọ sílé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lára ìmí ara àlè ló ti jẹ́ àfikún. There are many some things that we bought òǹgbẹ́ la fẹ́ ra that we cannot use till we die. We only bought them because we were thirsty. eru wèrè bí èdè pásọ̀ eru pásọ̀ mi kan sọ pé wèrè eru wèrè tá a kó jọ. That is loads that could be likened to refuse. màmá yìí náà báyìí one o tún kó bẹ́ẹ̀ two. The woman keep on moving You from can never be one satisfied. husband You to can the never other. be satisfied.
kò sí ní tẹ́ lọ́rùn tẹ́lọ́rùn. níbikíbi nínú ayé. There is lọ́dọ̀ no Jésù. contentment anywhere in the Kò world. sí nǹkan tó lè ṣe kó fi tẹ́ra ẹ lọ́rùn. There is nothing you cannot do to satisfy Jésù nìkan ló yourself. lè tẹ́ ọ lọ́rùn. Only Jesus can Òun nìkan ló lè satisfy jẹ́ kó you. ṣàṣeyọrí He's gẹ́gẹ́ the bí only Ọlọ́run. one that can settle you. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́. May the Holy Spirit help you. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́. The Holy Ghost Amen. will help you. Èdè tó kẹ́yìn níbẹ̀ ẹni tí ó ń fẹ́ that is a will man a ò lè fagídí mú ọ ṣe. That is whosoever will. A ò lè fagídí mú ọ ṣe nkóhun láyé. Nobody can force you Kódà actually. arákùnrin kan tó kọ̀wé bíbélì J.F. Dick ló lo èdè ńlá kan. Ó ní bá a ṣe wà yìí o ní agbára lórí ibi tí wọ́n bí ọ ṣùgbọ́n o ní agbára láti yan nǹkan tó máa ṣe. There You is- have a o ní choice o lè yan pé bàbá yìí ló bí mi o lè sọ pé mo fẹ́ wáyé o mọ nǹkan kan nípa rẹ̀ ṣùgbọ́n ìrìn àjò tó máa rìn o ní choice láti make ibi tó máa yà sí lẹ́yìn ayé nǹkan tó máa fàyè ẹ̀ ṣe you have a choice bẹ́ẹ̀ tó o lè yan ibi tó máa lọ o lè yan ìyá tó máa bí ọ o lè yan orílẹ̀-èdè tó máa lọ o lè yan yẹn ṣùgbọ́n o lè yan bóyá ọ̀run àpáàdì ló máa lọ tàbí ọ̀run rere o lè yan báyẹ̀ ẹ̀ máa wó láyé tàbí báyẹ̀ ẹ̀ máa dáa you can make a choice. So, according to F.J. Diggs, he said that nobody can actually make a decision once the decision has been made before you become man. You cannot alter it. That is the way you were born, through whom you got to this world. But after your birth, you can make and unmake yourself. You have the choice to make yourself or Wèrè lè unmake bí ọ. yourself. You Ó might be born by o a lè mad yan person, láti jẹ́ wèrè wọ́n ló máa yan láti and jẹ́ you wèrè. might choose to become man. Wèrè lè bí ọkọ ní mi ò ní ya wèrè ní tèmi. You might be born by an insane person, Ìwọ ló máa and you might yàn. decide not to become Wọ́n ló insane. máa kódà onítọ́lọ́ ń bá fi wálẹ̀ àbí onítí tó bá jẹ́ pé Ọlọ́run ò fún wa ní agbára láti yàn ó lájẹ́ pé Ọlọ́run ló máa jẹ̀bi gbogbo nǹkan tá à ń ṣe pé Ọlọ́run ló jẹ̀bi ẹ̀ṣẹ̀ Ọlọ́run ló jẹ̀bi gbogbo ìrìn àjò àjẹ́ pé Ọlọ́run lẹ́lẹ́bi tó bá jẹ́ pé ó kàn fi wá sílẹ̀ bí rọ́bọ̀tù tó fi ṣùgbọ́n agbára kan wà ní ènìyàn tó lè fi yàn pélé mo fẹ́ ṣe. He said that if God didn't give us that very ability to choose, God will be responsible for all our flaws and mistakes. But God has given us the ability in Torí us àkókò to make mi. a choice. Kí Bíbélì lè yé yín For you to understand the Bible, lẹ́yìn ẹ̀kún omi after the flood, tí ayé pọ̀ lọ that the whole world multiplied, èdè kan ní gbogbo ayé ń sọ. the whole world speaks the same Àwọn language. èèyàn ló yàn People chose bí a fẹ́ kọ́lé that they want to build a tower. gbogbo olùkọ́ Bíbélì ló mọ̀ ẹ́ pé Bible scholars ilé tí wọ́n ń kọ́ knew níbẹ̀ yẹn ilé èṣù ni wọ́n ń ṣe that the house they Ọlọ́run. erected there were Kódà devilish. ọ̀gọ̀rọ̀ olùkọ́ Bíbélì ló mọ̀ ẹ́ pé wọ́n ń kọ́lé láti lọ sin òṣùpá àti àwọn àwòràwọ̀ àti The gbogbo ẹ̀ lọ. the intention of building the tower was to have a proper worship of the sun and the planetary Wọ́n heaven. ti ń yapa kó lọ́dọ̀ Ọlọ́run They kan. deviated from the Lord. Ọlọ́run wa bójú wẹ̀rẹ̀ látòrí The òkú. Lord looked down from on high. Ó ní nǹkan táwọn wọ̀nyí fẹ́ ṣe. Say what these people are about to Wọ́n do. ti yàn láti kọ́ ilé. They've chosen to build the tower, Ẹnìkan ò lè ní kán má kọ́. and nobody can stop them. Kò sí ẹ̀dá kan láyé tó máa dá. Nobody can stop them. Kó mọ̀ ẹ́ pé agbára àti yàn wà nínú rẹ̀. You know that the power, the willpower is there. Ó wà ní gbogbo ẹ̀dá ènìyàn The láyé. willpower is in Tó o man. bá fẹ́ ṣe ẹnìkan ò lè fagídí mú. Whatever you decide to do, nobody Tó o bá can tiẹ̀ stop sọ you. pé wọ́n ẹ̀ kọ́ ni ẹ má tẹnu ẹni. You see, that very one you built up in you, nobody can alter. Ọlọ́run ní nǹkan tá a kàn lè ṣe ni pé ẹ má jẹ́ ká yí àwọn ọmọdé wọ̀nyí dá. God now decided that Nǹkan tó ń fẹ́ their ṣe lives should not be destroyed ó máa da ètò wa ló máa da yé wọn rú. because their program will thwart our plan for them. Ẹ jẹ́ ká sọ̀kalẹ̀. Let's go down. Ní jẹ́ ká mú dáwọ́lé wọn ṣe. We will now make them to fail, not to accomplish their enterprise. Ẹ jẹ́ ká yí èdè wọn padà. Let's change their language. Táwọn bá ti gbọ́ tara wọn. Once there is confusion, Ìyẹn ni Olúwa dà wọ́n lédè. God confused them. Ló fi di pé arákùnrin sọ Yorùbá báyìí mú sọ Yorùbá. That's why this one person is speaking Yoruba and the other one English. Tí arákùnrin bá sọ dálẹ́ẹ̀tì ẹ̀ báyìí ẹ̀ gbọ́ mọ́. If the interpreter speaks his dialect, you might not get it Tí ẹlòmíì understood. lára yín bá sọ original dialect ìlú yín ẹnìkan ò ní fẹ́ ọmọ kan. Likewise, in every one of you, if you Ọmọ speak mi your kan wà dialect, ní ọjọ́ you will kan not tó understand. kọjá. Fóònù kan dún ojúṣe ìlú ẹ̀ gbogbo ẹ̀ ti Somebody- dàrú. Ó ti sọ mọ́ Yorùbá o ṣùgbọ́n mi ò gbọ́ mọ́. Somebody Ó ti dàrú. received a call with his own dialect and was set off balance. Yorùbá dẹ̀ ni o. ṣùgbọ́n And he Yorùbá was a yẹn- Yoruba person, but the ó ti yàtọ̀ dialect was not èdè ìlú ẹ̀ comprehensive to me. ẹ ò yẹn ni pé Ọlọ́run mọ̀ ẹ́ pé agbára wà nù wa láti yẹn. God knows we have the willpower Ibi tá to ń kà choose. yìí
This place we read, ìwọ ló máa yàn. you are going to choose. ìwọ ló máa yàn nǹkan tó máa ṣe. You are going to choose what you want to do. ìwọ ló máa yàn bó ṣe máa lo ayé ẹ̀ You tó are bá going rí to gbà. choose the way you are going to make use of your life after you are born ìwọ ló again. máa yàn pé mo fẹ́ bá Jésù lọ. You want to ìwọ ló make máa choice that you pé mo want to fẹ́ go kẹ́kọ̀ọ́. with the Lord Jesus. You will choose that you want to listen to the word of God. pé mo fẹ́ gbọ́. I want to listen to the word. láti ìgbà tá a wà ní skul tá a. While we were in school, àti ìgbà Jésù àwà lọ́mọdé nínú. we got born again there. ó lè ní ọ̀pọ̀lọpọ̀ máa ń jà wọ́n ti ń jáde òní tó máa ń jíwèé wò tó máa ń fàwé lọ́wọ́ ẹni. Some people do cheat àwa ló pinnu malpractice. pé àkóbá àti àyà institution ni o pákóbá ò ní bá mi. People decide that they will not be àwọn tó implicated. tó nígbàgbọ́. We that were believers. mo jẹ́ kan lára àwọn tó ní pinnu yẹn èmi mo pinnu so síìtì mi báyìí iwájú ló wà níwájú supervisor. And then I usually sit at the forefront. ẹni máa já pépà mi gbà níwájú The yẹn. person that will snatch my paper there will try a lot. so mo ti fi ṣe pinnu mo ti máa jí débẹ̀ máa tètè I lọ tó decided to be there as early as possible. Nobody will come and snatch away my paper. It will be arrested. tí mo bá fẹ́ fẹ́ẹ̀lì kí mi kúkú fẹ́ẹ̀lì. Then if I want to fail, I will èmi fail. màmá ìpè mi ni mo fẹ́ẹ̀lì. I will know that I ó failed. ṣe pé bóyá ṣe ni mo jalè ṣe ni Not that because I cheated. wọ́n ló máa pinnu nǹkan tó. You will decide what you're going to do. mo fẹ́ dọ́run. I want to get to heaven, you mo decide. fẹ́ gbẹ́kọ̀. wọ́n ló máa I want to hear the word of mo fẹ́ God, I tẹ̀lé will Jésù. listen. wọ́n máa I pinnu. want to be mo fẹ́ Jesus. gba èrè. wọ́n ló You máa decide. pinnu. I want to get tó the bá word. fẹ́ jà báyìí You mo decide. máa jà kú. wọ́n ló máa pinnu. If you will decide you want to fight and die, you want to be angry and die, you tó bá decide. lọ́wọ́ sí wọ́n ló máa pinnu. Before the devil mo máa bá fuels àyàn yóò di it, kú. wọ́n ló máa pinnu. if you are going mi ò ní to dárí ẹ̀ṣẹ̀ again, jẹ́ ni títí láíláí. wọ́n ló keep máa pinnu. malice till the end. bí You are mo the ṣe one to máa bá decide tèmi lọ rí wọ́n ló máa pinnu rẹ̀. that whatever lifestyle you want to Parí ẹ̀kọ́ involve nìyẹn. in, you are the Parí one ẹ̀kọ́ to nìyẹn. choose. n tó bá fẹ́ ló máa yàn o. Whatever you like, you choose. ẹni bá létí á gbọ́ o. If you have ears, you ẹni hear. tó ń gbẹ bá ń gbẹ á gbọ́ o. If you you are thirsty, so you will wọ́n ló máa hear. make choice pé mi ò fẹ́ kéde burúkú ṣẹlẹ̀ sí mi. You will decide that the lórí negative part of this world will not God be can't accomplished teach in my too life. much. Bọ́ọ̀lù tẹnumọ́ dáadáa ẹ má kọsẹ̀ torí àwọn ọmọ ìjọ Ọlọ́run o ẹ má kọsẹ̀ torí ìjọ Ọlọ́run o Don't stumble on the church. ẹ má kọsẹ̀ torí ìjọ Ọlọ́run o ẹ̀kọ́ ìjọ là ń ṣe níbí yìí o This is the tẹ́ ẹ bá ṣe sí offering àwọn of the onígbàgbọ́ church. ẹ má kọsẹ̀ o ẹ má kọsẹ̀ o ẹ Don't má stumble, kọsẹ̀ don't o stumble. wọ́n ló máa pinnu pé wàá kọsẹ̀ lára àjọ wọ́n ló máa tó You pinnu pé will òní lè decide kọsẹ̀. that you are going to stumble ó on ní the tí ẹ church bá or ti ṣe lé otherwise. sí ìkan nínú àwọn If tó kéré you jù do this to the smallest of them, you've done it to me. ó ní ẹni tó kéré jù níjọba Ọlọ́run kì í ṣẹgbẹ́ ìjọ àná onítẹ̀bọ̀. The smallest one in the kingdom is more than John the Baptist. ìjọ mo tún tẹnumọ́ ní gbogbo ìgbà ìjọ Ọlọ́run tí Jésù fi The church of God Láti kára that rẹ̀ rà. Jesus redeemed with his blood. ọwọ́ tẹ̀ bá fi mú ìwọ ló máa pinnu pé wà fọwọ́ kékeré mú jọ. If you decide to take the church with levity, àwọn tí a wẹ̀ mọ́ ẹlòmíì ò gbà pé wọ́n ti mọ́. those who are cleansed, some don't torí even àwọn believe ẹ̀kọ́ that they òwe have àwọn been àgbà cleansed. obìnrin torí àwọn ẹ̀kọ́ tó wà nígboro. Because of the doctrines in town, bíbélì nìkan ni standard ọ̀dọ́. the Bible is the standard of bíbélì God. bá ti wí tẹ́ ẹ̀ bá ti wá wí bẹ́ẹ̀. Whatever the Ìwọ Bible ló máa says, yàn pé bíbélì if you don't agree with it, ìwọ ló máa yàn pé mo fẹ́ tẹ̀lé àṣà. you are the Ìwọ ló máa one to sọ pé agree, I want to follow the àwọn Bible. èdè ìdílé wa ni mo fẹ́ tẹ̀lé. If you want to follow Ìwọ your ló máa traditions yàn. and Ìwọ the ló máa language yàn of pé your mo fẹ́ family, you are the one to choose. Bàbá Joshua ó ní bó kèmí àti Joshua, aráàlú mi. he said, Olúwa làwọn. if it remains my family and I, we are going to Olúwa be the sí mi Lord. létí ẹ jẹ́ kí n gbọ́. Lord, give me ear to Tá a hear. bá gbọ́ la máa fi gbélé ayé. Because what you hear Mi ò lè dára mi will ràn form mọ́ your ọwọ́ lórí lifestyle. ojú ọ̀rọ̀ ayé mi Olúwa. You are the one that can take care of my Ìrìn àjò life. eléyìí tí mò ń bá lọ. This is my journey. Mo máa débi èrè. I will get to the place of Mi ò reward. sì ní kọsẹ̀ torí ẹnikẹ́ni. And I will not stumble on anyone. Ọlọ́run ràn mí lọ́wọ́ kí mi máa rí ọ nínú Lord, ayé help àwọn me ọmọ to Ọlọ́run. see you in Torí all. olórí àdúrà nìyẹn. Àwọn yẹn tán wọ́n rí Jésù nínú ayé ìjọ Ọlọ́run ṣe The tó wọlé. people, they saw Jesus Ṣùgbọ́n àwọn yẹn ò in rí the church. Jésù. Jẹ́ kí n máa But rí these people Jésù didn't see nínú ayé Jesus. arákùnrin àti Help me arábìnrin. to see Jẹ́ Jesus kí n in máa my rí brother Jésù. and sister. Jẹ́ kí n máa rí ohun tọ́lọ́run ṣe Let nínú me ayé see wọn. what the Lord has done in their lives. Ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù lọ. Let us pray in Jesus' name. Thank you for the Bible study. Thank you, Lord, for speaking your mind to us in a time like this. Lord, we pray that you give us grace, that we walk and get our lives patterned after your own desire in Jesus' name. Give us grace
to become whom and what you want us to become in Jesus' name. Give us grace not to be found wanting in all these things you've mentioned to us in Jesus' name. The grace to forge on despite all odds you grant to us in Jesus' name. And at the end, we will reign with you in Jesus' name. In Jesus' name I pray. Amen. The love of God Amen. and the fellowship of the Holy Spirit Amen. be with us now and forevermore. Amen.